ṣe blood test ni doctor sọ fún mi pé mo ti catch feelings. Say that she be sucking breast every night before sleeping. Ó fún lókun tí máa lò ó ní sex in the morning, sex in the evening. Ó yẹ kó ti yé yín ibi tí sọ̀rọ̀ dé, ó yẹ kó ti yé yín. I just paid the drug test, doctor sọ fún mi pé drug test positive. Cocaine negative, heroin negative, cannabis positive. Malian, stay high pressure, check everything possible, you won't think positive. Má lọ wo rẹ̀ pin, ó lè ṣẹlẹ̀ anytime, ó yẹ kó ní believe. Náwó ya náwó dẹ̀, ṣèbó lómi ló máa rẹ̀. Tó bá sùn gbalaja, àsọmọkùnrin ṣó yẹ kí n lọ́gẹ̀dẹ̀. Mo yá dá dùbúlẹ̀, àsìkò ti sún mi kí n má dá dùbúlẹ̀. Wọ́n fọmọ rẹ̀ bọ̀ rẹ̀, sójú ẹ̀fọ́ ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ó fẹ́ já mi láyà.